arákùnrin. bàbá. orúkọ ọ̀rẹ́ rẹ tó mú wá mo ti parí iṣẹ́ rẹ̀. ẹ ti bá mi parí ẹ̀. bẹ́ẹ̀ ni ṣé orí nǹkan tó wà lọ́wọ́ mi yìí atákéré ọdún ni tí n bá fi lè kàn lórí ó máa gbèkúrú jẹ lọ́wọ́ ẹ búra èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. wọ́n tẹ̀ jẹ́rìí. fún mi lórúkọ rẹ̀. Ọlákúnlé ni. Ọlákúnlé wáyé tó jorúkọ ọmọ mi báyìí àmọ́ kò sí wàhálà. ẹ̀yin ìyá mi ají má jẹ nǹkan tó ní ogun Ọlákúnlé ni mo mú ẹjọ́ rẹ̀ wá báyìí o Ọlákúnlé o alákọ̀ọ́kọ́ rẹ nìyẹn tí n bá pẹ́ lẹ́ẹ̀kejì tó o bá dá mi lóhùn o ti jẹ ewúrẹ́ jẹlẹ́jẹlé o ti jẹ àgùntàn jẹmọjẹmọ o ti jẹ lámù tó ń jẹ lẹ́bàá ògiri Ọlákúnlé o ẹlẹ́ẹ̀kejì nìyẹn o ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ tí n bá ti pè é tó o bá ti dáhùn Ọlákúnlé o. bàbá òun ni ọ̀rẹ́ mi òun ni ẹ̀. ọmọ mi ni ọmọ mi. ọmọ yín. ibo ló ti rí. ọ̀rẹ́ mi tí mo sọ náà nìyẹn. ọmọ tèmi ló fẹ́ kí n pa. náà ni Ọlákúnlé náà ni. ó fẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi ibo ló ti wá ìsìnkú rẹ̀ ò ní ṣoríire. Ọlákúnlé máa bọ̀ máa bọ̀ níta. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi jẹ́ mẹ́ta. kí ló ṣẹlẹ̀. bàbá tèmi nílé yìí. ọ̀rẹ́ rẹ ni. ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi tí mo sọ fún yín wípé ó ń wáṣẹ́ kẹ́ fún mi ní nǹkan ìtorí ẹ̀ gangan ni mo fi wálé. ọ̀rẹ́ rẹ yóò kì í ṣèyàn kò kì í ṣèyàn ó mú ẹjọ́ rẹ wá bí ó ní kí n yanjú rẹ. ọ̀rẹ́ mi. èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi má ṣe gbára lé nìyàn lọ́ra ṣe ò inú ẹ̀dá jù ojú la rí oya. ojú la rí mo bẹ̀rù iyán èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi má ṣe gbára lé nìyàn lọ́ra ṣe ò inú ẹ̀dá jù ojú la rí. ojú la rí mo bẹ̀rù iyán èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi má ṣe gbára lé nìyàn lọ́ra ṣe ò inú ẹ̀dá jù ojú la rí. ojú la rí mo bẹ̀rù iyán èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi má ṣe gbára lé nìyàn lọ́ra ṣe ò inú ẹ̀dá jù ojú la rí. ojú la rí ní ẹwà gbọ́rọ̀ tó ta kókó tí ó ṣe é tú kò sì yẹ kó nítumọ̀ kó lè yé wa ẹ gbọ́ kí ni túmọ̀ ènìyàn kájọ jẹ kájọ mú nídẹ̀ra ká fọ̀rọ̀ dùndùn tán ra wa jẹ bó dọjọ́ ìṣòro ká túká kákìní yẹn ni lójú ẹni bá a bá sì tún pẹ̀yìn lẹ́tàn ká sọ̀rọ̀ ara wa láburú ṣé kò rí kòsùn yẹn tún ń bẹ àbí yẹn náà.